Kí wa lẹ́ẹ̀kan sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀nà ò ní dí mọ́ wa o. Apá ayé ò ní ká wa láṣẹ Ọlọ́run. Mo fẹ́ fún wa iṣẹ́ agbára ni, àgbéró tó dáa ni, tó ṣiṣẹ́ dáadáa, ọ̀wọ̀ tún ni, tó dáa púpọ̀ gan. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀. Gbogbo òwò tó bá wá jẹ́ pé kà ló bá fi ṣe, Ọlọ́run ó wọ lásìkò tá a wà yìí. Ọlọ́run ó wọlá àwọn tó tẹ ilẹ̀ Òtù Òjìire. Kò ní jẹ́ fún ọ o, láṣẹ Ọlọ́run kò ní jẹ́ fún ọ. Lóòótọ́ kì í ṣiṣẹ́ ìpalára, ṣùgbọ́n kò ní jẹ́ fún ọ torí pé o lọ káyàn mọ́lé, o wá mú sára, òun ń ṣẹni yẹn léṣe, ìwọ wá protect ara títí ẹ pé kán mọ́ ṣe wọlé ṣe. Àwọn ó ṣe ọ léṣe o, kò ní jẹ́ fún ọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ń pe aṣọ kan ní aṣọ ìgbàyàwó kú. Aṣọ yìí tá a bá rí, ẹ jẹ́ ká ya tẹ́ẹ́rẹ́. Tá a bá wá ya aṣọ yìí tẹ́ẹ́rẹ́, ẹ jẹ́ ká lọ wá ọ̀gẹ̀dẹ̀. Wọ́n ń pe ọ̀gẹ̀dẹ̀ kan ní ọ̀gẹ̀dẹ̀ àkúnlẹ̀bọ. Okó ọ̀gẹ̀dẹ̀ yìí ká rọra ta aṣọ yìí mọ́, tí ò tí ju kékeré lọ ni o, ká wá filẹ̀ bẹ́ẹ̀ títí tọ́gẹ̀dẹ̀ yìí ó fi gbó. Tí ọ̀gẹ̀dẹ̀ yìí tí ó fi gbó, tó bá ti gbó, ẹ já lọ tú aṣọ kúrò. A lè wé nǹkan mọ́. Àwọn míì máa ń ṣe tí wọ́n fi sínú awọ tí wọ́n rán. Àwọn míì dẹ̀ ló nǹkan kan mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Aṣọ yìí lásán náà ni ká san mọ́ apá. Àwọn míì fi ń ṣègbàdí. Ó dáa púpọ̀. Ó dáa púpọ̀. Ó dáa púpọ̀. Bí ó ṣe gbé ọwọ́ yẹn lórí. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó o bá ti fi ṣàbúrú, kò ní jẹ́ fún ọ. Láṣẹ Ọlọ́run kò ní jẹ́ fún ọ. Kò sí nǹkan tó lè padà lò fún, oògùn ò ní jẹ́ fún ọ mọ́. O lọ káyàn mọ́, o fẹ́ pa. Ìwọ dáàbò bo ara títí ẹ, láì ṣe pé bóyá ẹni yìí ó pé o lẹ́tọ̀ọ́ sí láti pa. Òyì sológun, òyì ṣe kan. Ọlọ́run ó gbàdúrà wa. 080 61 40 8254 090 72 79 33 48. Nígbà míì àwọn nǹkan kéékèèké ó dáa púpọ̀. Ó dáa púpọ̀ kó máa wà lára, nítorí wọ́n lóògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ọjọ́ kan pọ́njú kò sẹ́ni tó mọ̀. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ ọjọ́ kan pọ́njú yẹn. Kò sí ẹni kankan tó mọ̀. Èèyàn máa ń jáde tí ó múra dáadáa. Àbẹ́ni tó fẹ́ jáde nílé tó múra tó wọ white, so ti múra àjà lọ́wọ́, tí ó dé gbòòrò, tí ó dé dìkín. Lóòótọ́ ọjọ́ tí Ọlọ́run bá sọ pé títàn dé, kò sí o ohun téèyàn lè ṣe sí. Kò sí ọgbọ́n téèyàn lè dá sí. Àdúrà wa ó gbà. Ilẹ̀ Kóòtù Òjìire kò ní dàrú. Ilẹ̀ Yorùbá kò ní dàrú láṣẹ Ọlọ́run. Mo kí wa o, a kú ìsinmi o.